tọlọrin abiola eye bi o kin ti de bo se nde on lo ni ki ma da bi eru ki ma ro bi ojo oni ma ba se lo ko si kan on be leyin mi bi akoni eleru olorun ayodele babalola olorun ne ti ta ti oku ise re olorun gbogbo agbaye iba gbogbo bi ani jesu jo ijoba orun duro di oloke orun won le ni ba ni jesu lo lohun gbogbo gba jesu gege bi oluwa ti olugbala re loni o le bo lowo ina orun apari darapo me bi ani jesu yi o le jogun iya ni pekun jesu yi wa saye nitori mi nitori re o ku ikoro gbona tori ka le deni igbala akaka deni igbala o nise na so pa konu bi eni ti ko mo ri jiya nla eyi ti jesu je nitori gbogbo eda eniyan bakan na olugbala yi tun dagbere fun wa pe o n bo lekeji o lati wa ko awa ta ti deni ra pada dide oluwa de tan eyin melo le ti pese aye sile pe bibo jesu lekeji ẹ wà wá tá a fi iṣẹ́ náà lé lọ́wọ́ pé ká máa jèrè ọkàn aláìgbàgbọ́ pátá irọ́ ńlá ni níṣẹ́ la sọ ra wá di ìkókò ajégúnjẹran tí a ń rùn gbà làwọn wọ̀nyí dànù látara ẹ̀kọ́ọ̀dì tí a ń kọ́ wọn ọ̀pọ̀ ìránṣẹ́ ọlọ́run ò jèrè ọkàn mọ́ irinṣẹ́ èṣù ni wọ́n ń jèrè ọ̀rọ̀ ayé ni wọ́n ń lé ká bẹ́ẹ̀ dénú ìjọ wọn igbó owó sá ni lójoojúmọ́ bí aláfiṣe ẹ ti gbàgbé wípé owó ni gbòǹgbò ẹ̀ṣẹ̀ ọ̀pọ̀ tilẹ̀ mọ́ bí wọ́n ti ń wà sọ̀rọ̀ ọlọ́run mọ́ igbó owó sá ni irú ìjọ wọn yóò lè gbé ọdọ́run níbi tí wọ́n ti lòdì sọ́rọ̀ ìgbàlà ìgbàlà ọkàn rẹ ló ṣe kókó wá ìjọ onírere lọ kó lè bá a dẹ́ ní ìgbàlà olùkọ́ni àkọ́kọ́ rẹ ní bíbélì rẹ tí a ń pè ní ọ̀rọ̀ ọlọ́run máa kà lóòrèkóòrè láti bẹ̀ lọ olùtùnú ni yóò tọ̀ ọ́ wá yóò máa kọ́ ní ọ̀nà náà lórúkọ jésù olùgbàlà wa gbogbo wa la òdélé ológo àmì èdùmàrè. Jesus.
tawa.